great sons, daughters, and residents of Ile-Ogbo, join me to celebrate the wèrè ṣe bóun mọ ọmọ fọgbà adíá fún bàbá mi nígbà tí bàbá ti kọ̀ lọ́rùn bàbá sí kọ̀lé ayé ó déwájú pàǹtà àṣálá àwọn ẹlẹ́yẹ gàdí bàbá ní kí ló dé tẹ̀yìn ẹlẹ́yẹ fi gàdí wọ́n ní bá ti máa ń gàdí nù bàbá wa ní ó yá ọ amúkóńdò òde ìbọn wọ́n ní ó ní ẹmu mọ́ra iná ọmọ níbi tí jó ní tẹ̀lẹ́dùn àlè èjó yẹn àwọn amú ẹ̀fún dìpọ̀ àwọn ìyàwó fún dìpọ̀ mo ṣe ní káwọn ìyá máa lọ ilé ayé nù kọ́ máa lọ bíṣì kọ́ máa lọ rẹ̀ ṣá. bẹ́ẹ̀ni sọ̀rọ̀ kò yọ ni mélòó lè yẹ àwọn ìyá mi. ní 33 ni. ìyá fẹ́ tó. amọ̀jọ ni ìmọ̀ ọlọ́run ń jẹ bẹ́ẹ̀. méje ni ní kíni. alákọ̀ọ́kọ́ ẹyẹ atapájorí ẹlẹ́ẹ̀kejì ẹyẹ atẹ̀rọ̀jọ kan àwọn ìjẹ́jọ rẹ. èwo ilé jẹjọ ọlánìkẹ́ wò o ti wá kọ́ńtò ilé ẹ̀kún ìdú ìfọ̀ọ́yà òkú parálẹ̀sì ìbíkẹ́lé burúkú tó mọ̀ mí gangan gbà mọ̀ wà láyé. tí n bá tarí kúnkùn sí ọlágbọ̀nù kàlákàlà ọjà ó kù ní èmi mọ̀tọ́ bẹ́ẹ̀ ó kù. ọ̀tá kan lọ́ọ̀jẹ̀ méje ló kù dànù. èmi ìdúdò heart togetherness àwọn with me ọ̀n bá mi níbi tí kòkòǹgò mi wà. ọkọ̀ yìí ọ ni. ṣé kí ni. èmi mọ̀ yẹn. ní dání. èmi mọ̀ yẹn. ta lọ mọ̀. tó bá ń gbọ́ èmi ti mọ̀ yẹn mọ̀ yẹn mo ti fi èèyàn mi mọ̀ sọ̀rọ̀. àríwèrè mọ̀. olúlé ibo ni. olúwo. ọba Agbájélọlá. tọ́ọ̀lì. arúgbó òkúnjóyè. tọ́wà ilé egbò. ọjà sí o. ẹ̀wọ̀n lọ́ọ́ kù sí fún tó. ẹ̀yin èmi ọmọ gbọ́ ọmọ yẹn olúlé ogbó ọba ńlá ni ọba tí fọba jẹ ọba tí gbàgbọ́dọ̀ balẹ̀ ọba ìwọ̀n mọ̀ pé ìròyìn ní máa bọ ọjà I love you my Jesus society. ó sì wà á dùn mí kó o sì sọ pé ní bàjá mo ti dẹ́sẹ̀ wò lára ẹ̀ ìbá sì ti pọ̀ o ìbá mọ̀ kí n mọ̀ pọ̀. ìyálà káàkiri dákun òkú èdè ògúnfe èdè ògúnfe èdè èsì. ìjọba alẹ́ fún kábíyèsí. ọba kábíyèsí o kábíyèsí o. tí o ti gbọ́ kí àbàtà sọjọ́ òbí. báwo. olùlé egun fẹ́ sọjọ́ òbí. yé orí ìyàkọ̀ mi burú ní ọgbọ́n kankan. orí ìyàpẹ̀ ti tàbí tó tọ́ àbọ̀ sọjọ́ òbí àbọ̀ sọjọ́ òbí ní 12 ni o. 12. o ti gbọ́ nǹkan kan. mo ti ń gbàwẹ̀ ní ìsìn yóò ti tó bóyá oṣù mẹ́ta àti nǹkan. torí kùnú ń jọ náà. wọ́n ló jẹ ní ọjọ́ ẹ̀gá wọn àbẹ bá ti rókèlè báyìí sábà ní làákàyè ọbọ onílé ogbó èmi náà ń bọ̀. gbogbo ẹ jàre. mo ń bọ̀ agbẹ́mu mi yọ́nà lọ́hùn. ọba Habib Lai I love you. Agbájélọlá arúgbó òkúnjóyè. àpamọ́ ṣíṣe chẹ́ndì. èjè orí ẹ dàrú. lápá àbò. sórí ẹ ti dàrú. kábíyèsí bàbá jàre kẹpẹ bí ẹ ṣe pẹ o. olórí ẹ má bínú. àmọ́ báyìí. àṣẹ. àmọ́ báyìí. bàbá ẹ wọ ara bí ara gílíǹtì ara bàbá lọ́jọ́ lọ ibi ọmọ 2 years bàbá I love you badi society. Professor Alamu ẹ dákun ẹ má bínú ìnílé dúró mọ́ àfi bí ìgbà tí a gún mi lẹ́nu. ní kí ni Professor Alamu love you.